ẹ mọ̀ pé láti inú ìrírí. When we are going out fishing like this, Nígbà tí a bá ń lọ pẹja bí eléyìí, I have so many places to touch in a day. dáàdi ní ọ̀pọ̀lọpọ̀ ibòmíràn tí wọ́n ní láti dé. I always stop by to pray for you before I go to the next station. Dáàdi máa ní láti kọ́ yà kí wọ́n súre fún wa kí wọ́n tó tún lọ síbi tó kàn. But this morning, just before I pray for you, Ṣùgbọ́n lówùúrọ̀ yìí kó tó di pé dáàdi gbàdúrà fún wa. I will want to share a word or two with you. Màá fẹ́ bá yín sọ gbólóhùn ọ̀rọ̀ kan tàbí méjì. Because you are very special Nítorí pé ẹ ṣe ènìyàn pàtàkì. and we are visiting you first. Bẹ́ẹ̀ ni àwa ni ẹni àkọ́kọ́ tí dáàdi ó kọ́ bẹ̀ wò. The overflow of the anointing is landing here first. Hallelujah! Àkúnwọ́sílẹ̀ ìfàmìróróyàn lọ́dọ̀ wa níbí ló kọ́ balẹ̀ sí. So if you believe that God is going to do something special for you today, Tí o bá nígbàgbọ́ pé Ọlọ́run yóò ṣe ohun pàtàkì fún ọ lónìí, let me hear you shout a big hallelujah. jẹ́ kí n gbọ́ pé o ké hallelujah. So let's be seated for a while. Ẹ jẹ́ kí a jókòó fún àkókò díẹ̀. In Matthew chapter 1, verse 21, Nínú ìwé Mátíù orí kìíní ẹsẹ̀ kọkànlélógún. Matthew 1, verse 21. Mátíù orí kìíní ẹsẹ̀ kọkànlélógún. The Almighty God said concerning the Lord Jesus Christ, Ọlọ́run Olódùmarè sọ nípa Jésù Kristi Olúwa wa. He said, we shall call his name Jesus, Ó ní a ó máa pe orúkọ rẹ̀ ní Jésù. because he shall save his people from their sins. Nítorí pé yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. In other words, the name Jesus means Savior. Lọ́rọ̀ mìíràn ẹ̀wẹ̀, orúkọ Jésù yìí ó túmọ̀ sí olùgbàlà. Savior from sins. Olùgbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀. May I appeal to, whenever we are discussing something serious, you love to distract. Ọlọ́run dá ayé. Everything was perfect at the beginning. Gbogbo nǹkan ló dára tó pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. For man. Fún ènìyàn. The people here are not hearing you very well. Engineers, please help them. Ẹ̀yin amójú ẹ̀rọ àwọn tó ń pàtẹ́wọ́ yẹn ó dàbí pé wọn ò gbọ́ dáadáa. Ẹ ràn wọ́n lọ́wọ́. You are the one they are clapping for. Ẹ̀yin ni wọ́n ń pàtẹ́wọ́ wọn yẹn fún. In the Garden of Eden, everything was at peace. Nínú ọgbà Ídẹ́nì gbogbo nǹkan ló wà ní àlàáfíà. Everything that man needed, God provided Gbogbo nǹkan tí ènìyàn sì nílò ni Ọlọ́run pèsè. before he created man at all. Kó tiẹ̀ tó di pé ó dá ènìyàn rárá. And the Bible says both the husband and the wife were naked, but they were not ashamed. Bíbélì sì sọ pé àti ọkọ àti aya ni wọ́n wà ní ìhòhò ojú òsì tiwọn. Because the glory of God covered them. Nítorí pé ògo Ọlọ́run bò wọ́n. But then they sinned. Ṣùgbọ́n wọ́n wá dẹ́ṣẹ̀. And the moment they sinned, Ní lọ́gán tí wọ́n dẹ́ṣẹ̀ tó. the glory of God departed. Ògo Ọlọ́run fi wọ́n sílẹ̀. And for the first time since they were created, Fún ìgbà àkọ́kọ́ láti ìgbà tí a ti dá wọn. they began to know what is called shame. Wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ ohun tí à ń pè ní ìtìjú. That's why when Jesus Christ came into the world, Ìdí ni tó fi jẹ́ pé nígbà tí Jésù Kristi wá sínú ayé. the first thing he wants to do is to remove shame. Ohun àkọ́kọ́ tó fẹ́ ṣe ni láti mú ìtìjú yìí kúrò. Because shame is the opposite of glory. Nítorí pé ìtìjú ni ìdàkejì ògo. The Bible says if you receive Christ into you, Bíbélì sọ pé tí o bá gba Kristi sínú rẹ, then Christ in you will bring you the hope of glory. Kristi nínú rẹ yóò wá mú ìrètí ògo wá fún ọ. Colossians chapter 1 verse 27. Ìwé Kólósè orí kìíní ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n. Colossians 1:27. Kólósè orí kìíní ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n.
That's why I'm praying for someone here today. ìdí nìyí tí mo ṣe ń gbàdúrà fún ẹnìkan níbí lónìí. Someone who has Christ in him, in his life, in her life. ẹnìkan tó ní Kristi nínú rẹ̀ nínú ayé rẹ̀ lọ́kùnrin tàbí lóbìnrin. For the rest of your life, fún ìyókù ọjọ́ ayé rẹ. you will never know shame again. Amen. O ní mọ ìtìjú mọ́. What causes shame? Kí ni ohun tó ń fa ìtìjú? Sickness could cause shame. Àìsàn lè fa ìtìjú. Failure could cause shame. Ìkùnà lè fa ìtìjú. A student who faces exam Ọmọ iléèwé tó kùnà nínú ìdánwò rẹ̀ is not likely to come home singing hallelujah. kò ṣeé ṣe kó máa padà bọ̀ nílé kó sì forin hallelujah sẹ́nu. Defeat can cause shame. Ìjákulẹ̀ lè fa ìtìjú. When the Green Eagles won the World Cup years ago, Nígbà tí àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ wa tí wọ́n gba ife ẹ̀yẹ àgbáyé ní ìgbà tí dọ́rí. they drove round the city of Lagos in open trucks. Wọ́n yí gbogbo ìlú Èkó ká lórí ọkọ̀ tí wọ́n ṣí orí rẹ̀ sílẹ̀ láti rí wọn. But when the following time they went out, they were defeated. Ṣùgbọ́n nígbà tí wọ́n tún lọ fún ìdíje mìíràn tí wọ́n sì lù wọ́n lálùbọ́lẹ̀, They returned at night. òru ni wọ́n padà wọ̀lú. Nobody knew when they came. Kò sẹ́ni tó mọ̀gbà tí wọ́n padà dé. Because defeat brings shame. Nítorí pé ìjákulẹ̀ máa mú ìtìjú wá. I'm praying for you today. Mò ń gbàdúrà fún ọ lónìí. You won't know failure again. Amen. O ní mọ ìkùnà mọ́. You won't know defeat again. Amen. O ní mọ ìjákulẹ̀ mọ́. And whatever is in your life that is causing you shame right now, Ohunkóhun tó bá wà nínú ayé rẹ tó ń fa ìtìjú dé bá ọ báyìí. the Lord Jesus Christ will remove it today. Amen. Jésù Kristi Olúwa yóò mú un kúrò lónìí. I'll tell you just one story and then I will give you an opportunity to make a decision. Mo máa sọ ìtàn kan fún ọ, màá wá fi àyè sílẹ̀ fún ọ láti ṣe ìpinnu. And then we'll pray A ó wá gbàdúrà, and I will run away. lábẹ́ ó sì máa lọ ní tiwọn. We had a program like this A ṣe ètò kan bí irú eléyìí at the National Stadium in Surulere. ní pápá ìṣeré ti ìlú Èkó ní àdúgbò Sùúrùlérè. And there was a man sitting at the very, very top Ọkùnrin kan sì wà tó jókòó lórí òkè ní kangun níbìkan with a very big goiter in his throat. pẹ̀lú gẹ̀gẹ̀ tó tóbi lọ́rùn rẹ̀. And you know human beings, Ẹ sì mọ àwọn ènìyàn when they see you with a problem like that, tí wọ́n bá rí èèyàn pẹ̀lú irú ìṣòro bí eléyìí. before they even look at your face, they look at the problem. Kó tẹ̀ tó di pé wọ́n wojú ẹni yẹn, ìṣòro tó wà ní ayé rẹ̀ ni wọ́n kọ́ wò. And there was a lady sitting next to him. Bẹ́ẹ̀ ni ọ̀dọ́mọbìnrin kan wà tó jókòó lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin yìí. And from time to time, she had been glancing at the big goiter. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ló ń bojú ẹ̀gbẹ́ tó ń wo gẹ̀gẹ̀ tó tóbi lọ́rùn ọkùnrin yìí. And as the program was going on, Bí ètò yìí sì ti ṣe ń lọ lọ́wọ́, God spoke to me and said Ọlọ́run bá mi sọ̀rọ̀ wípé that there's someone here ẹnìkan wà níbí with a large growth on his throat, pẹ̀lú gẹ̀gẹ̀ tó tóbi lọ́rùn rẹ̀. and that the growth has gone. Bẹ́ẹ̀ nígbà gẹ̀gẹ̀ yìí àti mú un kúrò. And the moment God spoke, Ní lọ́gán tí Ọlọ́run sọ̀rọ̀ yìí, the growth just disappeared like a bird flying away. bẹ́ẹ̀ ni gẹ̀gẹ̀ yìí kàn pòórá bí ìgbà tí ẹyẹ fò lọ. The lady sitting next to him, Ọ̀dọ́mọbìnrin tó bá jókòó lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin yìí, when she heard what God said, nígbà tí ó gbọ́ ohun tí Ọlọ́run sọ, turned to look at the goiter again, ó bojú ẹ̀gbẹ́ láti tún wo gẹ̀gẹ̀ ọrùn ọkùnrin lẹ́ẹ̀kan sí i. and it was no longer there. Kò sì sí níbẹ̀ mọ́. She was so shocked by the miracle Bẹ́ẹ̀ ni jìnnìjìnnì wá mú un nítorí iṣẹ́ ìyanu yìí. that she trekked from Surulere to Palm Grove Tó bẹ́ẹ̀ tó fi fẹsẹ̀ rìn láti Sùúrùlérè dé Palm Grove. before she remembered that her car was parked at the stadium. Kó tó rántí wípé ọkọ̀ ló máa gbé wá sí stadium tó sì fi sílẹ̀. Well, I'm saying this to tell you someone is here today. Mò ń sọ léyìí láti sọ fún ọ wípé ẹnìkan wà níbí lónìí.
that the miracle God is about to perform in your life wípé iṣẹ́ ìyanu tí Ọlọ́run fẹ́ ṣe nínú ayé rẹ báyìí. will shake all your neighbors, Amen. Yóò mì gbogbo àwọn aládùúgbò rẹ tìtì. will shake the members of your family, Amen. Yóò mì mọ̀lẹ́bí rẹ tìtì. and will shake all those who have known you before. Amen. Yóò sì mì gbogbo àwọn tó ti mọ̀ ọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. But shame cannot disappear Ṣùgbọ́n ìtìjú ò lè pòórá. unless sin disappears first. Àyàfi tí ẹ̀ṣẹ̀ bá kọ́ pòórá síwájú. Because it is sin that brought shame. Nítorí pé ẹ̀ṣẹ̀ ló mú ìtìjú wá. And that's why Jesus is called Savior, Ìdí nìyí tí a fi pe Jésù ní olùgbàlà. so that he can save you from your sins. Ó máa lè gbà ọ́ là kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ. And when your sins are gone, Nígbà tí ẹ̀ṣẹ̀ rẹ bá sì kúrò tán, shame will go also. ìtìjú náà yóò kúrò pẹ̀lú. If you have nothing causing you shame right now, Kódà ohun tó tẹ̀ ń fa ìtìjú if you have nothing, tí ò bá tẹ̀ ní ìkankan tó ń fa ìtìjú fún ọ báyìí. but to continue to live in sin, Ṣùgbọ́n tó bá sì tẹ̀síwájú láti máa gbé nínú ẹ̀ṣẹ̀, sooner or later, láìpẹ́ láì jìnnà, shame will come. ìtìjú yóò dé. That's why I'm making an appeal this morning. Ìdí nìyí tí mo ṣe ń pàrọwà lówùúrọ̀ yìí. That's why I'm going out of my normal way to talk to you this morning. Ìdí nìyí tí mo ṣe fi ọ̀nà mi sílẹ̀ láti wá bá yín sọ̀rọ̀ lówùúrọ̀ yìí. That if you know you are still living in sin, Wípé tó bá mọ̀ wípé o sì ń gbé nínú ẹ̀ṣẹ̀, this is the time to decide àkókò láti pinnu nìyí. to come to Jesus. Láti tọ̀ Jésù wá. Let his blood wash away your sins, Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ kí ó wọ ẹ̀ṣẹ̀ rẹ nù kúrò. so that when your sins are gone, Nígbà tí ẹ̀ṣẹ̀ rẹ bá kúrò tán, your present shame will disappear, ìtìjú tó wà ní ayé rẹ lọ́wọ́lọ́wọ́ yóò pòórá. and then you have the assurance Nígbà náà ló wà ní ìdánilójú that for the rest of your life, wípé fún ìyókù ọjọ́ ayé rẹ, you don't have to worry about shame coming your way again. o ò nílò láti bìkítà pé bóyá ìtìjú ń bọ̀ nínú ayé rẹ mọ́. So wherever you are seated, Tó náà níbikíbi tí o bá jókòó sí, if you want to decide tó o bá fẹ́ pinnu that you don't want shame again in your life, wípé o fẹ́ ìtìjú nínú ayé rẹ mọ́, come and surrender your life to Jesus now. wá jọ̀wọ́ ayé rẹ fún Jésù báyìí. I'm going to be patient with you Mo máa mú sùúrù fún yín. and count from 1 to 10. Mo máa ka láti ọ̀kan títí dórí ẹ̀wá. If by the time I say 10, Nígbà tí mo bá máa fi pe ẹ̀wá tán, you are not already standing before me, tó o bá tí ì dúró níwájú mi, I will know that you don't want to come. mo máa mọ̀ wípé ṣe ló fẹ́ jáde wá. I will pray for the rest of the people Mo máa gbàdúrà fún àwọn èèyàn tó kù. and I'll be on my way. Bẹ́ẹ̀ ni mo sì máa mú ọ̀nà mi So pọ̀. if you want to surrender your life to Jesus, Lọ́nà tó bá fẹ́ jọ̀wọ́ ayé rẹ fún you Jésù, want to say bye-bye to a life of sin, o fẹ́ dágbére fún ìgbé ayé ẹ̀ṣẹ̀, so that you can also say bye-bye to shame, kó o bá lè dágbére fún ìtìjú pẹ̀lú. begin to come now. Bẹ̀rẹ̀ sí ní jáde bọ̀ wá síwájú báyìí. Now I'm counting. Ní báyìí mo ti bẹ̀rẹ̀ sí ní kà á. 1, Ení, 2, èjì, 3, ẹ̀ta, 4, ẹ̀rin, 5, àrùn. Thank you, those of you who are clapping. Ẹ̀yin tẹ́ ń pàtẹ́wọ́ ẹ ṣé. Your hands will never be empty. Ọwọ́ yín ò ní gbófo. 6, Ẹ̀fà, 7,
7, èje, 8, ẹ̀jọ, 9, ẹ̀sán, Now those of you who are already in front, ẹ̀yin tí ẹ ti jáde síwájú and those of you who are still coming, àti ẹ̀yin tí ẹ sì ń jáde bọ̀ wá. talk to Jesus this morning Bá Jésù sọ̀rọ̀ lówùúrọ̀ yìí from the bottom of your heart. láti inú kẹ̀tẹ́kẹ̀tẹ́ ọkàn rẹ wá. Call on him to save your soul Ké pè é wípé kí ó wá gba ọkàn rẹ là, and forgive all your sins. kí ó sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì. Ask him to become your Lord and your Savior. Sọ fún wípé kí ó wá jẹ́ Olúwa àti olùgbàlà rẹ. Ask him to come and take over your life completely. Sọ fún wípé kó wá gba ìṣàkóso ayé rẹ pátápátá. Promise him Ṣèlérí fún that by his grace, wípé nípa oore ọ̀fẹ́ rẹ̀ you will not dabble into sin again. wípé ò ní tọwọ́ bọ ẹ̀ṣẹ̀ mọ́. Go ahead, talk to the Almighty Ó yá God. tẹ̀síwájú máa Ọlọ́run Olódùmarè sọ̀rọ̀. And the rest of us Àwa tó kù that are sure of our salvation, tí a ti ní ìdánilójú ìgbàlà wa, please stretch your hands towards these people ẹ jọ̀wọ́ ẹ nawọ́ yín sí àwọn ènìyàn wọ̀nyí and intercede for them. kí ẹ sì ṣìpẹ̀ fún wọn. Pray Ẹ gbàdúrà that the Almighty God, pé kí Ọlọ́run Olódùmarè Savior, olùgbàlà will save their souls, kí ó gba ọkàn wọn là, forgive all their sins, kí ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, and give them a brand new beginning. kí ó sì fún wọn ní ìbẹ̀rẹ̀ ọ̀tun yánranyánran. Let's pray for them for 1 minute. Ẹ jẹ́ kí a gbàdúrà fún wọn fún ìṣẹ́jú kan. And those of you in front, you talk to God. Ẹ̀yin tí ẹ wà níwájú ẹ̀yin náà ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ask him to be merciful unto you. Sọ fún wípé kí ó ṣàánú fún ọ. Ask him to save your soul. Sọ fún wípé kí ó wá gba ọkàn rẹ là. Ask him to cleanse you in his blood. Sọ fún wípé kí ó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́ nù mọ́. Promise him you will serve him for the rest of your life. Ṣèlérí fún wípé ní gbogbo ìyókù ọjọ́ ayé rẹ ló fi sìn ín. Pray right now. Call on him for now. Gbàdúrà báyìí ké pè é. Savior, please save my soul. Olùgbàlà jọ̀ọ́ gba ọkàn mi là. Let your blood wash away all my sins. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ mi nù mọ́. Be my Lord, be my Savior. Jẹ́ Olúwa mi, jẹ́ olùgbàlà mi. Don't let me ever go back into a life of sin. Má sì ṣe jẹ́ kí n padà sínú ìgbé ayé ẹ̀ṣẹ̀ mọ́. Thank you, Father. Ẹ ṣé bàbá. In Jesus' mighty name we have prayed. Ní orúkọ ńlá Jésù ni a gbàdúrà. Savior, we bless your name. Olùgbàlà, a fi ìbùkún fún orúkọ rẹ. We thank you that there is power mighty in your blood, A dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ. and that blood cleanses from all sins. Bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ yìí sì ń wẹ̀ nínú mọ́ kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀. Father, we are asking today Bàbá, à ń béèrè lónìí that all these people who have come forward to you, wípé gbogbo àwọn èèyàn tí wọ́n jáde síwájú tọ̀ ọ́ wá yìí, please forgive them in Jesus' name. jọ̀wọ́ dáríjì wọ́n lórúkọ Jésù. Let your blood wipe away their sins in Jesus' name. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ẹ̀ṣẹ̀ wọn nù kúrò lórúkọ Jésù. Save their souls today in Jesus' Ẹ name. gba ọkàn wọn là lónìí lórúkọ Jésù. Write their names in the book of life in Jesus' Ẹ name. forúkọ wọn sínú ìwé ìyè lórúkọ Jésù. Father, Bàbá, from now on, láti ìsinsìnyí lọ, anytime they call upon you, nígbàkúgbà tí wọ́n bá ké pè ọ́, answer them by fire dá wọn lóhùn pẹ̀lú iná. and let them serve you till the end. Sì jẹ́ kí wọ́n ó sìn ọ́ títí dé òpin. Please don't let them go back into a life of sin. Jọ̀wọ́ má ṣe jẹ́ kí wọ́n padà sínú ìgbé ayé ẹ̀ṣẹ̀ mọ́. And in your kingdom, Ní ìjọba rẹ, don't let them be found wanting. má jẹ́ kí wọ́n ó dẹni àwátì. In Jesus' mighty name, we have prayed. Ní orúkọ ńlá Jésù ni a gbàdúrà. Amen. Àmín. Praise the Lord. Ẹ ké hallelujah. Now, I want to rejoice with those of you who have come forward this morning. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jáde wá síwájú yìí, mò ń bá yín yọ̀ lówùúrọ̀ yìí. And I want to promise you
bẹ́ẹ̀ ni mo sì fẹ́ ṣèlérí fún yín as a man of God gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run that from now on wípé láti sísìn lọ I'll be praying for you. mo máa gbàdúrà fún yín. That's why I'm going to need your names, ìdí ni tí mo ṣe máa nílò orúkọ yín, your address, àdírẹ́sì ilé yín and your prayer requests. àti ẹ̀bì àdúrà rẹ. The counselors will give you some cards to fill. Àwọn olùgbaninímọ̀ràn wọ́n fún wa ní àwọn ìwé pélébépélébé kan láti fọwọ́ sí. They will collate everything Wọ́n sì gba gbogbo rẹ̀ jọ papọ̀. and they will send me a copy. Wọ́n sì fi ẹ̀dà rẹ̀ ránṣẹ́ sí mi. And I promise you I'll be praying. Mo sì ṣèlérí fún wọn pé wọ́n máa gbàdúrà. So please make sure you fill those cards Tó náà rí dájú pé o fọwọ́ sí ìwé ìdìbò ti tán before you leave where you are. kó tó di pé o kúrò níbi tó wà ní. But in the meantime, Ṣùgbọ́n fún àkókò díẹ̀, I want you to join us as we are going to pray now. mo fẹ́ kí ẹ darapọ̀ mọ́ wa bí a ó ṣe máa gbàdúrà báyìí. The rest of us, are we ready to pray? Àwa tó kù jẹ́ aṣetán láti gbàdúrà. Let's stand on our feet Ẹ jẹ́ kí a ìdè lórí ẹsẹ̀ wa. and shout a big hallelujah to Kí a God. sì kí hallelujah ńlá sí Ọlọ́run. I want you to lift your voice to the Almighty God, Mo fẹ́ kí o gbé òun rẹ sókè sí Ọlọ́run Olódùmarè. loud and clear, Sókè kó sì jágara. and say, Father, Wípé bàbá, anything causing me shame, ohunkóhun tó mú ìtìjú dé bá mi, remove it today. mú kúrò lónìí. And don't let me know shame again. Má sì ṣe jẹ́ kí n mọ ìtìjú Go mọ́. ahead, talk to the Almighty God. Tẹ̀síwájú máa Ọlọ́run Olódùmarè sọ̀rọ̀. Father, Bàbá, anything that is causing me shame now, ohunkóhun tó ń fa ìtìjú fún mi báyìí, sickness, àìsàn ní mi, barrenness, ìyàgàn ní mi, failure, ìkùnà ní, poverty, àìní ní, defeat, ìdákulẹ̀ ní, anything that is causing me shame now, ohunkóhun yòówù tó ń fa ìtìjú fún mi báyìí, remove it today. mú kúrò lónìí. And don't let me ever know shame again. Má sì ṣe jẹ́ kí n mọ ìtìjú mọ́. Don't let me ever know shame again. Má ṣe jẹ́ kí n mọ ìtìjú mọ́. For the rest of my life, Fún ìyókù ọjọ́ ayé mi, anything called shame, ohunkóhun tí a ń pè ní ìtìjú, take it far away from me. mú jìnnà rere sí mi. Take it far away from me. Mú jìnnà rere sí mi. Take it far away from me. Mú jìnnà rere sí mi. Anything called shame, Ohunkóhun tí a ń pè ní ìtìjú, let it be far away from me. jẹ́ kí ó jìnnà rere sí mi. For the rest of my life, Fún ìyókù ọjọ́ ayé mi, don't let me know shame. má jẹ́ jẹ́ mọ ìtìjú mọ́. Don't let me know shame. Má jẹ́ jẹ́ kí n mọ ìtìjú. Almighty God, don't let me know shame. Ọlọ́run Olódùmarè, má jẹ́ jẹ́ kí n mọ ìtìjú. Don't let me ever again know what is called shame. Má ṣe jẹ́ kí n mọ ohun tí a ń pè ní ìtìjú mọ́. Thank you, Father. Ẹ ṣé bàbá. In Jesus' mighty name we have prayed. Ní orúkọ ńlá Jésù ni a gbàdúrà. My Father, my God, I want to bless your holy name. Bàbá mi àti Ọlọ́run mi, mò ń fi ìbùkún fún orúkọ mímọ́ rẹ. I want to thank you especially for your children here in Ibadan. Mò ń dúpẹ́ lọ́wọ́ rẹ ní pàtàkì jùlọ fún àwọn ọmọ rẹ tí ó wà nílùú Ìbàdàn. They've come so early in the morning to come and meet with you. Wọ́n ti wá ní kùtùkùtù òwúrọ̀ láti wá bá ọ pàdé. Father, Bàbá, let them meet with you today. amen. Jẹ́ kí wọ́n bá ọ pàdé lónìí. Whatever may be in their lives Ohunkóhun yòówù tó lè wà nínú ayé wọn that is causing them shame, tó ń fa ìtìjú fún wọn. whatever anybody can point to Ohunkóhun tí ẹnikẹ́ni bá lè tọ́ka sí that will cause them to say, where is your God? tó lè mú wọn béèrè wípé níbo ni Ọlọ́run rẹ wà. Father, remove it today. Amen. Bàbá mú un kúrò lónìí. Remove it right now. Amen. Mú un kúrò lọ́wọ́lọ́wọ́ báyìí. Father, Bàbá, by the time your children get back home, nígbà tí àwọn ọmọ rẹ bá máa fi padà délé, let relatives and friends know jẹ́ kí àwọn ìbátan àti àwọn ọ̀rẹ́ ó mọ̀. that they have had an encounter with God. Amen. Wípé wọ́n ti ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run.
for the rest of their lives. fún ìyókù ọjọ́ ayé wọn. Don't let them know shame again. Amen. Má jẹ́ kí wọ́n mọ ìtìjú mọ́. Please, Daddy, Ẹ jọ̀wọ́ bàbá. don't let them know shame again. Amen. Má jẹ́ kí wọ́n mọ ìtìjú mọ́. In a moment, my Father and my God, Ní àkókò díẹ̀ bàbá mi àti Ọlọ́run mi. I'm going to ask these your children to ask you for something big Mo máa ní kí àwọn ọmọ rẹ wọ̀nyí kí wọ́n béèrè ohun tó tóbi lọ́wọ́ rẹ. as a Christmas present. Gẹ́gẹ́ bí ẹ̀bùn Kérésìmesì. Father, Bàbá, whatever they ask for ohunkóhun tí wọ́n bá béèrè fún before Christmas Day, kó tó di ọjọ́ Kérésìmesì. give it to them. Amen. Ẹ fi í fún wọn. Father, give it to them. Amen. Bàbá ẹ fi í fún wọn. Almighty God, give it to them. Amen. Ọlọ́run Olódùmarè fi í fún wọn. And all of you who are here today, Gbogbo ẹ̀yin tí ẹ wà ń bí lónìí. in the name that's above every other Ní name, orúkọ náà tó ju gbogbo orúkọ lọ. it shall be well with you. Amen. Yóò dára fún yín. You will enter the new year with joy. Amen. Ẹ ó fi ayọ̀ wọnú ọdún tuntun. You will spend the new year with joy. Amen. Ẹ ó lo ọdún tuntun pẹ̀lú ayọ̀. All your problems will end with this year. Amen. Gbogbo ìṣòro rẹ yóò bá ọdún yìí lọ. From now on, Láti sísìn lọ. anywhere you turn, Níbikíbi tó bá dojúkọ. ways will open unto you. Amen. Ọ̀nà yóò là fún ọ. You will find favor with God. Amen. Ó rí ojú rere lọ́dọ̀ You Ọlọ́run. will find favor with men. Amen. Ó rí ojú rere lọ́dọ̀ ènìyàn. You won't know failure again. Amen. Ó sì ní mọ ìtìjú mọ́. You won't know defeat again. Amen. Ó ní mọ ìjákulẹ̀ mọ́. Shame will stay away from you. Amen. Ìtìjú yóò jìnnà sí ọ. And you will serve God to the end. Amen. Ó ti sọ Ọlọ́run títí ní òpin. And whatever you ask God on this ground today, Ohunkóhun tó bá béèrè lọ́wọ́ Ọlọ́run lórí ilẹ̀ yìí lónìí. He will answer you by fire. Amen. Yóò dá Ọlọ́run pẹ̀lú iná. So shall it be. Bẹ́ẹ̀ ni yóò sì rí. In Jesus' mighty name we have prayed. Ní orúkọ ńlá Jésù ni a gbàdúrà. Amen. Amen. Now I want you now to ask God for your own Christmas present. Ní báyìí mo fẹ́ kí wọ́n gan wá béèrè lọ́wọ́ Ọlọ́run ẹ̀bùn Kérésìmesì tó o fẹ́. You know what you want? O mọ ohun tó o fẹ́ gan. Don't ask for something small. Má béèrè fún ohun kékeré. Ask for something big. Béèrè fún ohun tó tóbi. And He will give it to you. Yóò sì fi fún ọ. Go ahead, ask Him now. Tẹ̀síwájú bí léèrè báyìí. Àmín. Amen. For what God has done in our lives this morning, Fún ohun tí Ọlọ́run ti ṣe nínú ayé wa lóòrọ̀ yìí, we're going to dip our hands into our pockets a ó fi ọwọ́ wa sínú àpò wa.